Èmi Abíọ́dún Ọmọláwuyì mo tún fi àsìkò yìí mo fi ń kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun. Ẹ wá jẹ́ ká tún tẹ́wọ́ ká gbàwúrè tóṣù yìí náà. Olódùmarè ọba ìbà rẹ o. Mo sì bá gbogbo àwọn àgbààgbà tí Olódùmarè tó kólé ayé lé lọ́wọ́. Bẹ́kò ló bá ti júbà ilẹ̀ á sì lanu fún un. Àṣẹ òrìṣà ó dẹnu mi lónìí. Gbogbo ìwúre tí mo bá ṣe lónìí kò ní ṣàìṣẹ bẹ́ẹ̀. Bàbá ọká kú ọká jogún oró. Bàbá èrè kú èrè jogún ọ̀run. Àṣẹ ọlọ́sùn bẹ̀rẹ̀ abìrùsóró ó dẹnu mi lónìí. Ànàmú onítọ̀gà. Èyí tí mo bá ti wí lónìí òun l'Elédùmarè yóò gbà. Ẹnìkan kì í rí pa ọgbẹ́ lára omi o. Ẹnìkan kì í rọ́gbẹ́ àná lára odò. Gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní lùgbàdì ibi o. A ò ní rí pa burúkú lára ọmọdé, a ò ní rí pa burúkú lára àgbàlagbà. Ẹnìkan kì í bómi ṣọ̀tá kó ṣẹ́gun omi. Ipá ọ̀tá ò ní ká wa tọmọtọmọ o. Àbùdí ní tómi, àbùdí ní todò. Gbogbo ẹni tó wà nílẹ̀ yìí àti lókè òkun, ẹ ó máa ní ànímọ́ ire gbogbo ni o. Ìgbín kì í kọ́lé tirẹ̀ kó má kùn. Ìjàpá kì í kọ́lé tirẹ̀ kó má kùn o. Atare kì í kọ́lé tirẹ̀ láì kùn. Gbogbo ilé wa yóò kún fọ́fọ́ fún ire gbogbo ni o. Kò ní kún ìkún koríko, kò ní kún ìkún èrùwà, yóò kún ìkún owó àti ọmọ ni o, àti àìkú tí í ṣe baálé ọrọ̀. Orógbó tí gbóni sáyé yóò yẹ kí gbogbo wa ó dàgbà ká dẹni ogbó keke. Obì gidi kì í wáyé láì láwẹ́. Ọ̀nà gbogbo wa pátá ni yóò là síre o. Ilé ìgbín kì í gbóná má ìgbín. Ilé ò ní gbóná má wa, ọ̀nà ò ní nà wá o. Gbogbo ẹni tó bá ń bínú wa, kí àwọn aláṣekù kí wọ́n ṣe gbogbo wọn bí Ṣàngó Olúkòso ti ṣẹni tó bá fi igi orógbó dáná. Itú kékeré òun ní sọkò ewúrẹ́, àgbò bọ̀lọ̀jọ̀ ní sọkò àgùntàn, olùgbòǹgbòsìlà ní sọkò ògúlùtù. Àwa ni ká máa sọkò àwọn ọ̀tá wa o. Kóbì ó bikú, àrùn, òfò àti ìrídànù láyé gbogbo wa o. Káyé wo dùn kálẹ̀, káyé wo tutù bí omi àfòwúrọ̀ pọn. Kẹ́nì kankan nínú wa kó má jayé ilé o. Ká ṣòwò ká bóde pàdé, ká boyún ilé kí wọ́n máa bitibitire. Kí tẹni tó ti bí kó má yàn kú. Mo ríre òun làkèrè ń ké lódò. Kò sẹ́ni tó mọ ohun yín fi ṣafárá. Kò sẹ́ni tó mọ ohun ọ̀gá fi ṣàwọ̀. Kò sẹ́ni tó mọ ohun àkèrè fi pòjò. A kì í rídìí òkun o. A kì í rídìí ọ̀sà. Àbòtán òun l'Èdùmàrè ló bòdì ìgbín. Ẹnìkan kì í rídìí ọmọ onígèlègélé. Oṣó ò ní rídìí wa o. Àjẹ́ ò ní rídìí wa. Ẹlẹ́bọ lóògùn ò ní rídìí wa. Ayé ò ní mú wa tọmọtọmọ o. Ayé ò ní ṣe wá síbáṣìbo. Ibi tí kó wa ti rájé jẹun kò ní dàrú. A ó máa pàpamọ́wọ́ owó. A ó máa tàtàjèrè ọjà. Gbogbo wa a ó tó bàbá ṣe fọ́mọ o. A ó tẹ́gbọ̀n ṣe fún àbúrò. A ò ní lùgbàdì ọ̀ràn. A ò sì ní lùfin ìjọba. Ọ̀nà kì í dí gágá dí gàgá kí adìyẹ ó má ráyè débi àbá rẹ̀. Ọ̀nà eré ò ní dí má gbogbo wa o. Gbogbo ọ̀tá tó bá ń kọjú ibi sí wa, ìwọ èṣù máa dí gbogbo wọn gbẹ lóòró. Àìkú ní pẹ̀kun ìwà. Ọmọ rere òní ó parí ọ̀ṣọ́ àwa o. Lílé lọmọ ayò ń lé. Ikú ò ní gbàtaya tọmọtọkọ lọ́wọ́ wa o. Abẹ́rẹ́ ayé ò ní gún wa. Tọ̀run ò ní wọ̀ wá lẹ́sẹ̀. Ìtẹ́lẹ̀ wa ò ní bí aráyé nínú. Ọdẹ lọ̀gbẹ́ ọdẹ pẹran. Ọdẹ pẹran òkété. Ikú yóò rí gbogbo wa kété. Ọdẹ lọ̀gbẹ́ ọdẹ pẹran. Ọdẹ pẹran ọ̀yà. Ìyà ò ní yín jẹ o. Bẹ́ẹ̀ bá rìn sí wá, bẹ́ẹ̀ bá rìn sẹ́yìn, ire ni kó máa jẹ́ tiyín lọ́jọ́ gbogbo. Ire ọ̀tún, ire òsì, dédé ìkòkò ní í ṣe nínú igbó. Kẹ́ ẹ bùrìnbùrìn, kẹ́ ẹ gbáre mú sìgísìgí. Àwọn aráàlẹ̀ wọ́n tún ti yín ṣe o. Ọmọ aráyé ò ní gbaṣọ yìí lára yín. Ẹ̀yin ti kóbì fẹ́gún, ẹrù kàfésù, ẹ pè wọ́ ṣòkòṣókó, ẹ gbé sọ́gangan ìyá. Gbogbo irúnmọlẹ̀ wọn á tún ti yín ṣe o. Ẹ ó yá, ẹ ó rà, ibi alẹ́ ò ní pa yín. Orí agbe ló dágbe, orí àlùkò ló dálùkò. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Orí lẹja fi labújá. Orí lọ́kàsá fi wẹ̀ lódò. Orí yóò sọ yín dirún. Orí yóò sọ yín digba. Ẹ ó pe ẹnìkan ṣoṣo. Igba èèyàn ni yóò máa jẹ yín o láṣẹ Olódùmarè. Ẹ sì kì í wáyé láì lẹ́mìsìn. Ibi ẹ̀gá bá ti dájà sí, lẹ́yìn oko ti ń na. Òrìṣà dájì yóò sọ lédọjà mọ́ yín lọ́wọ́. Ẹ ó fọwọ́ pawú. Ẹ ó fèrègì jobi. Ẹ ó gborí ìtẹ́pàṣẹ. Ifá ní ìbéèrè àgbà bí ẹni nàró lórí. Adíá fún ọ̀sẹ́ tí Ṣawórò òde Ìbàdàn. Ó ní òde Ìbàdàn tí òun lọ yìí, òun lè ríre níbẹ̀ bí. Wọ́n ní ẹbọ ni kó wá rú. Wọ́n ní púpọ̀ ní ire rẹ̀. Ó sì ru. Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ajé. Ajé yóò wọlé gbogbo wa lóṣù yìí ní yanturu o. Gbogbo ẹni tó ń wojú Olódùmarè fọ́mọ. Olódùmarè yóò pèsè ọmọ fún yín. Ifá ní ọgbọ́n jọjọ ní sọ ní diwin. Bó ògùn bá pọ̀ lápọ̀jù aṣọ ní di wèrè. Bóbìnrin bá gbọ́n lágbójú pínpín laṣọ ọkọ wọn mọ́ o. Adíá fún ọlọ́rọ̀ nífẹ̀ẹ́ níjọ́ tó ń fomi ojú ṣùgbérè ọmọ. Èrò ipò, èrò ọ̀fà. Ẹ wá bá ní lọ́wọ́wọ́ ọmọ.
gbogbo yín pátá ẹ ò rọmọ gbẹjọ o alábàáhùn kì í yàgàn ẹ ò ní yàgàn àtọlẹ̀rọ́lẹ̀ onítàdán ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín o ẹ ò ní fọwọ́ oṣù nù ògiri gbígbẹ bó bá wá dìwò yí àmọ́dún a ó bá yín yayọ̀ ọmọ láṣẹ Olódùmarè bí àrọ̀ bá kọ́lé tán sì ní fi rọ̀ ẹ̀yin tó láyé ìyókù dọwọ́ yín o tó àbàlẹ́ èṣù. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú àmójúbà oṣù tuntun oṣù yìí yóò san wá sówó yóò san wá sọ́mọ yóò san wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀ ire òun lójú wa ó rí lóṣù yìí o. tó mò ń fi àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èjìká tí ò jẹ́ ká so yẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbárùkù tì mí tẹ́ ń ṣe kóríyá fún mi lórí àwọn ètò mi ọlọ́kanòjọ̀kan báyé bá ń jáyé ẹ̀ ní mọ̀nira o gbogbo tẹ́ bá ń dáwọ́lé Elédùmarè ó máa bá yín ṣe apá yín ó máa ká o àyàfi ibò ká ò bá káwọ́ ìdùnnú ayọ̀ àti ire òun lẹ́ẹ̀ máa rí lọ́jọ́ ayé yín gbogbo lágbára àwọn tí Elédùmarè kó lé ayé lé lọ́wọ́ ẹ̀ ní mọ̀nira o. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi ọ̀gbẹ́ni Adékúnlé Fálétí báyé bá ń jáyé ẹ̀ ní mọ̀nira o gbogbo tẹ́ bá ń dáwọ́lé Olódùmarè ó máa bá yín lọ́wọ́ sí o lágbára Ọlọ́run ẹ̀ ní sàṣìtì láṣẹ àwọn tí Elédùmarè kó lé ayé lé lọ́wọ́ àníkún owó àníkún ọlá àníkún ire gbogbo lọ́ọ̀dẹ̀ yín láṣẹ Olódùmarè gbogbo tẹ́ bá ti ń fẹ́ lolódùmarè ó máa ṣe fún yín o èyí tí mo wí lónìí ó dàṣẹ ọ̀sẹ̀ ló ní kó ṣẹ oṣù ló ní kó má sùn mọ́ awíyàrè kì í wí tẹ̀ kó má ṣẹ o. Abíọ́dún ni mò ń jẹ́ bàbá mi ló ń jọ́ Láwùyí ẹ má gbàgbé o láti bá mi subscribe sí YouTube channel yìí ká tó lè máa gbádùn ara wa síwájú àti síwájú sí i ó tún dìgbà kan náà.